dákun ọkọ mi àtọ̀lé dákun já lọ lé dákun mọ́ bínú ọkọ mi dákun táwọn èèyàn ló pọ̀ bí àwọn èèyàn ní àwọn èèyàn lẹ́jẹ̀ máa gbé bí ìyá mi ọkọ mi ìyá mi lẹ́jẹ̀ máa gbé bí ìdá báwọn èèyàn lọ́jọ́ sọ̀rọ̀ ìyá mi ó dá báwọn ẹ̀jẹ̀ máa gbé bí. ẹ àti rí ìyá àtọ̀lé lẹ́bàá ọ̀nà. àgbẹ̀kẹ́ ọ̀kẹ́ bí mo mọ̀ sí rí mọ́nù ló bá lóhùn òrèlé ló bá takùn kàbí. nígbà àtọ̀lé kí la jẹ́. ìyá wa ibi ìdá ẹ̀jẹ̀ máa gbé bí. níbo ní ìsọ́jà àwọn bàbá tó bí lọ́mọ. ọmọ rẹ̀ sani. èdè òdì abẹ́lẹ́ pọ̀pọ̀ èdè òdì ara rẹ̀ ta ọmọ ọba dúró ẹlẹ́kọ̀ọ́rọ̀ mọ́gbọ́n lẹ́jẹ́ tí wọ́n bọ́ lọ́rọ̀ kó fi ìsànfìsàn ṣe ni wọn ò ṣe ni ní bára rẹ̀ ṣàgùn o wọlé òbúkọ ní yámọdé lára iná yín sun àmàkọ iná yín sun àmàbọ àmọyàyà iná alágbẹ̀dẹ akọ́dá kọjúmọ́ tó mọ́ oyún lárí òlédè ìkọrin àjẹjẹ òdì mo mẹ́gbàá jọ wọ́n bí kí iyán mo mẹ́gbàá wòran bọ́nìlù mi òlù fálàrin jọ ọbàjọ ẹjẹ mẹ́gbàá mi wálé àjẹjẹ òdì ẹ̀rọ ẹkùndùn òye nílé yín ẹjọba dúdú tó ẹ tún lẹ́gbàá gbígbá kiri àrẹ̀sà dúdú lẹ́gbọ́n pupa láwùrọ̀ ọ̀daràn lójú abẹ́lẹ́ pọ̀pọ̀ mi o abẹ́lẹ́ pọ̀pọ̀ mi o ọkọ mi àjẹjẹ ni wọ́n mọ̀ pé o abẹ́lẹ́ pọ̀pọ̀ mi o abẹ́lẹ́ pọ̀pọ̀ mi o ọkọ mi àjẹjẹ ni wọ́n mọ̀ pé o abẹ́lẹ́ pọ̀pọ̀ mi o abẹ́lẹ́ pọ̀pọ̀ mi.